orin eji okan ati okan titele iwe kan wa ti kika re ko soro fun eniyan. We are first of all in our Bible lecture of this evening by singing hymn 211 from our gospel hymn book, hymn 211. There's a book whose runs merit. Adapada, Adapada, Sodo Leo Baba, Baba Lolo
ye Olorun pa da so dore o baba Pardon for prayer. Baba wa tin be lorun a dupe ayin ologo lori enikan kan wa ni waju re ni asale yi oluwa ma sa gba ope wa. Blessed Father God of life, we thank you over each one of us and glorify your name this evening. Accept our thanks, O Lord. Baba ati de lati wa ko eko ni abe ese re lokunrin lobirin lomode atagba olorun oro ma sa baba gbo wa pade. Father, we have come again to learn at your feet. Male, female, young and old, meet all of us, O Lord. As we pray forward, Holy Spirit, take total control. In the name of Jesus Christ, our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ah, praise the living Jesus. Hallelujah. Thank you very much. Be seated. Thank you. This evening, antesiwaju ninu oro Olorun eyi ti an ba tesiwaju lati ose to re koja. This evening we are praying for the word of God, what we started from last week. Ni ose to koja, ako eko lori oko eniyan. Last week we had the topic, the heart of man. Sugbon ni asale yi, but this evening, we learn concerning the state of a man's heart. The state of all people's heart. The heart condition of a man could either be positive or negative. Meji ipa meji na ni the only two parts. Yala ki okan eniyan se dede see that it is positive
Kẹ́ni ọ wà ní ìfọ̀kànbalẹ̀. What will be have rest of mind? Kẹ́ni ọ wà nínú ayọ̀. What will be enjoy? Ọ̀kan náà sì ni mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyẹn. Say one, all those are the attributes. Ìdàkejì ni wípé. The second part is this. Ọkàn ènìyàn lè dàrú. His heart of man may be negative. Kẹ́ni ọ wà nínú àìbalẹ̀ ọkàn. What will be lack of rest of mind? Kẹ́ni ọ sì wà nínú ìbànújẹ́. What will be sadness? Nínú ipa méjèèjì wọ̀nyí. Out of these two parts. Ohun tí àwọn ẹ̀dá ń gbàdúrà ta sì ń lépa ni wípé. We human beings pray or born and sing. Kí ọkàn wa kó máa wà nínú ayọ̀ nígbà gbogbo. That our heart should be enjoying all the time. Kí ọkàn wa kó máa wà ní ìsinmi nígbà gbogbo. That our heart should be at rest all the time. Nítorí náà. Therefore. Ní àṣálẹ́ yìí. This evening. A fẹ́ wo ipò tí ọkàn ènìyàn wà. We want to look at the state of man's heart. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa. The Bible makes it known to us. Pé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ pátá tí wọ́n ti kùnà ogo Ọlọ́run. But all have sinned and come short of the glory of God. Eléyìí tó ṣe wípé tá ò bá múra dáadáa gbogbo ọkàn pátápátá ló wà nínú ìdààmú ló wà nínú ìpayà. It is if we are not up and doing then all hearts are in trouble and in fear. Ṣùgbọ́n ọkọ̀ọ̀kọ̀ sọ̀rọ̀ lórí ọkọ̀ tó ṣe déédéé. Pẹ̀lú Ọlọ́run nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí. The first part we first talk about the heart that is in tandem with that of God. Ọkàn tó ṣe déédé òun ni ọkàn tí a ti wẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti èyí tí ó ti di àtúnbí. The positive heart depicts a heart that is regenerated, washed by the blood of the Lamb and recreated. Inú Ọlọ́run yóò dùn sí olùgbọ́rọ̀ mi ní àṣálẹ́ yìí tí o bá lè ráàyè fún Ọlọ́run. Nínú ọkàn rẹ láti tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ rẹ. You hear of my word this evening, the Lord will be happy with you. You can have time for him in your heart to listen to his word. Nítorí pé ní àkókò tí a wà yìí, ọ̀rọ̀ ayé wa, ó nílò àwọn irú ọ̀rọ̀ báwọ̀nyí, kí a lè lo ìtókò ayé wa pẹ̀lú àlàáfíà nínú ìfẹ́ Ọlọ́run. At this time, even our hearts, our affairs, even it needs the help of God and the word of God. So that we can spend the rest of our time with God and in goodness. Nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ tó ń bẹ lọ́wọ́ wa yóò sọ pé ọkàn tó ṣe déédé òun ni ọkàn tá a ti wẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti èyí tí ó ti di àtúnbí. In this booklet in our hand, it is said that the positive heart depicts a heart that is regenerated, washed by the blood of the Lamb and recreated. Ọkàn tó ṣe déédé pẹ̀lú Ọlọ́run yóò ní àwọn èròjà tí a ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́kọ̀ọ̀kan fún ọ̀sẹ̀ bíi mélòó kan. The heart that is right with God will manifest various attributes wey we shall examine one after the other for some weeks. Mo tún ibẹ̀ yẹn kà ọkàn tó bá ṣe déédé pẹ̀lú Ọlọ́run ni yóò ní irú àwọn èròjà ó ń tàpé ní èròjà ní ìfarahàn. Yes. Tí a ó ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́kọ̀ọ̀kan fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan. I repeat the part, the heart that is right with God will manifest various attributes, that is, the manifested behaviors and things that come from such as which we shall examine one after the other for some weeks. Bí ọkàn wa bá ṣe déédé pẹ̀lú Ọlọ́run, eléyìí ló máa fún ayé wa ní àlàáfíà. Àwọn nǹkan kan yóò máa wájẹ jáde nínú irú ayé ènìyàn bẹ́ẹ̀. Àwọn nǹkan náà la fẹ́ kíyèsí tí ó wà fún wa ní òye ipò tí ọkàn wa ń bẹ nínú wa. Nínú ayé yìí àti níwájú Ọlọ́run pẹ̀lú. If our heart is right with God, then it will manifest certain attributes. Some things will come out of it that put our mind at rest, and then these are the things we are going to examine. Nínú ìwé iṣẹ́ apostolic orí kẹtàlá ẹsẹ̀ kejìlélógún. Acts of Apostles chapter 13 verse 22. Ìwé iṣẹ́ apostolic orí kẹtàlá ẹsẹ̀ kejìlélógún. Acts of Apostles chapter 13 verse 22. Ó kà báyìí wípé. Praise God. Nígbà tí ó sì mú kúrò, ó gbé Dáfídì dìde ní ọba fún wọn. Ẹni tí ó sì jẹ́rìí rẹ̀ pé mo rí Dáfídì ọmọ Jesse ẹni bí ọkàn mi tí yóò ṣe gbogbo ìfẹ́ mi. And when he had removed him, he raised up unto them David to be their king. To whom also he gave testimony and said, I have found David, the son of Jesse, a man after my own heart, which shall fulfill all my will. Gbogbo ẹnikẹ́ni tí ọkàn ẹ̀ bá ṣe déédé pẹ̀lú Ọlọ́run, ẹ ó rí wọn ó máa ṣe ìfẹ́ Ọlọ́run nínú ohun gbogbo.
Olorun pelu yo si ma jeri won gege bi eniyan gege bo ti jeri Dafidi nihin yi. Whoever's heart is right with God, then they will do everything that God will, and then God will be able to even testify of them as he has done of David hearing. Okan ti a ba ti we mo okan to di di atunbi okan to ti di ominira awon apere to ma ma je jade ninu aye won ni wi pe won ma ni fe lati ma se ife olorun ni gba gbogbo won ma ni fe lati ma se ti inu olorun lo se ni gba gbogbo kinu ti inu olorun lo se ohun to wa le mu ayo ba awon eniyan to yi wa ka ati awa pelu ohun ni ife olorun. The heart that is right with God, that has been washed and has been recreated, regenerated, would like to do certain things that is for us, would like to do the will of God, and would like to do things that will make God to be happy. But people, what do we mean by this? That is, you do things that will be pleasing and benefiting to even that's beneficial to people around you. He said he has removed one king, King Saul, and he has replaced him. They said, I have found a king in David, the son of Jesse, a man after my own heart, which shall fulfill all my will. Gbogbo enikeni to ba do ninu ife Olorun ero rere ni o ma so jade ninu won oro rere ni won ma so jade ohun to le mu alaafia ba awon omo ni keje ohun ni won o ma se bakan na won ni wa ifa e listen si mi ke gbo gbogbo to ba do ninu ife Olorun o ni wa ifa kiri nitori pe ngba to ba gbadura pe ko so owo nu bawo lo se ngbadura pe ko rowo he igba ti n ba ji ti mo n ba lo lowuro ibi mo se n lo bayi Oluwa gbe mi pade alaanu oto niyan sugbon Oluwa je kin rowo he loni ati mo ru nkan to gbenu okan be o le odaju oloju kokoro amotara eni nikan igba ti wo gbadura pe ko so owo nu bawo lo se ngbadura pe ko rowo he. Person that stands in the will of God, there are certain audibles that will come, even in the thoughts of their heart, even in the words of their mouth, and whatever they do. For example, anyone who is always seeking after free things, things that are not that will be found, that they don't work for. For example, if somebody wake up in the morning and say, Lord, as I'm going now, let me find money on the road to pick up. When you don't pray, I think what it means is that you are praying for somebody to lose money so that you can find it. No, if it's another thing to pray, Lord, let me find a benefactor. Somebody will help me. That's different. But for somebody to lose something and for you to pick it, that if somebody's own should be bad and your own should be good, it's not right. Nítorí náà ipò tí ọkàn ènìyàn wà ó jẹ́ ipò tí ó gbọ́dọ̀ ṣe dédé pẹ̀lú Ọlọ́run. Ipò tó bá ṣe dédé pẹ̀lú Ọlọ́run, àwọn ìwà tí ó máa jẹ jáde nínú ayé wọn lohun tí a ń sọ nípa rẹ̀ wọ̀nyí. For the heart of man must be right with God, and the heart that is right with God, all those things, the attributes that will be coming out are the things we are mentioning now. Sí àwọn ìwà rere ọ̀rọ̀ rere ìgbésẹ̀ rere wọ̀nyí bá ń jẹ jáde nínú ọkàn rẹ eléyìí fi hàn wípé ó ti di àtúnbí. Eléyìí fi hàn pé a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Eléyìí fi hàn wípé ó ti wà nínú ẹgbẹ́ àwọn ọmọ Ọlọ́run. And if good thoughts are coming out of you, good words from your mouth, good behavior, then it means you are born again. You are among the group of the people of God, children of God. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ìgbà gbogbo orin tó ń wà nínú ọkàn ẹ ìgbésí ayé rẹ ni pé ó ṣeé ṣe ó lè dára nílé ijó bí wọ́n ti ń dára nílé ijó ó lè dára nílé ọtí bí wọ́n ti ń dára nílé ọtí àti bẹ́ẹ̀ lọ àwọn ibi tí kò yẹ ká bá ọmọ Ọlọ́run tá a bá ti ń bá ẹ níbẹ̀ then èrò tó wà nínú ọkàn ẹ nìyí ó tí ì di àtúnbí ó tí ì dọmọ Ọlọ́run ó kàn ṣe ń bá wọn rìn ó ń bá wọn wá sílé ìjọsìn lásán ni. But if the thoughts of your heart are that you will be seen all over the dance hall in the place of drinking and then whining all over a sort of behavior that you should not be seen with you, then you are doing this, then you are not yet the child of God, you are not yet born again, you are just an escort or an onlooker with the children. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ọlọ́run sọ nípa Jóòbù nínú ìwé Jóòbù orí kìíní ẹsẹ̀ kìíní. Let us ẹsẹ̀ kẹfà
si ese kejo let us read Job kini ese kini atunka ese kefa si ese kejo Job chapter 1 verse 1 and then 6 through to 8 oni okunrin kan wa ni le usi oruko eni ti je Job okunrin na ise olooto o duro sisi o di meji yes eni to beru olorun o di meta yes to si kuri ra iwa buburu o di merin Job chapter 1 verse 1 says there was a man in the land of Uz whose name was Job, and that man was perfect, one, upright, and one that feared God and eschewed evil. Four attributes. I want each and every one of us to mirror our life from these four illustrations that was given by the Bible. Mo fe ki gbogbo wa se ayewo aye wa ka gbe ewo olojuwo nipa ipele merin ti a so fun wa ninu bibeli yi. Oni okunrin kan wa ni ile kan ta pe ni ile usi oruko e ma nje Job yes okunrin na o se olooto o de ni ikeji o duro sisin iketa o beru olorun ikerin o korira iwa buburu said there was a man in the land of Uz whose name was Job and that man was perfect one and upright two and one that feared God three and eschewed evil four yara re wo ye okan re wo awon nkan ti a so ni pa mererin woye nje mererin wa ninu aye re to ba ti eroju to ba gba meji nibe o tin sumo bodo ijoba orun niyan examine yourself examine your heart out of these four things whether they are there even if you try to even get two out of the four then it means you have tried you are getting close to the gate of heaven ipo ti okan eniyan wa o je nkan to ma so ru igbesi aye ti eniyan yo pe iwo to ba je olooto kodorun jeri re bo ti jeri Job nihin yi ki awon eniyan jeri re pelu o ti di eni pipe ni waju olorun ipo ti okan re wa o je ipo to buru jai to nilo lati se ko si gbadura le lori position of the heart of man determines what type of life that man he will live or who he is if you are the one that you are not yet born again that you still do other things then it means your heart the position of your heart is bad that you are no more you are not yet a child of God or a people of God o soro nipa akoko qualification to fun Job ni bi which is being truthful so ma je olooto yara re wo examine yourself if you are not perfect ikeji the second to ba duro sisin ni waju olorun if you are not upright and steadfast before God ojo to ba mu e lo ma lo sinu ile isin the day that you like that you come to the house of worship ojo to ba fe lo ma lo sipade adura it is the day you desire and will that you go to prayer meeting to ba duro ni igba ti oni isoro ati ni igba ti irorun ba de ba e ni waju olorun to je pe igba to ba ri je nikan lo ma lo si church lati lo korin hallelujah ti isoro kekere ba de baye o ma bere si story kiri o ma ma kun o ma ma soro o ma ma gweni keni to ma fi kan ra mo iru eniyan be ko duro sisin ni waju olorun o bi ko tokun iru eniyan be wa ko ti se dede pelu ti olorun you cannot stand firm and be upright before with God and before him when it is good and when it is not good when it is conducive and not then you are not blessed born again you are not really right with God the moment there is any trouble or challenge then you go running helter skelter you cannot come to the house of worship again then your heart is not upright with God kọlọrun to jeri eniyan pe o je ni iduro sisin olorun ti o mo opin lati ipile sewa ohun lo jeri Job nihin yi ye ki olorun ko jeri re ta ba wa wo leyin igbati olorun jeri eyi tan satani so pe iro ni yes nitori ko fi ohun rere yi ka olorun ni we lo se to ba won e adonwo to de ba Job ni aye ko si ele eniyan kan ninu wa to je gbadura ila beji e sugbon papa sibe won ni Job ko se be ni ko pada leyin olorun ile to tumo si pe olooto ni olorun olooto ni olodumare to je wo pe Job je ni iduro sisin nje olorun a le jeri re nje o le jeri mi bayi if God who knew the beginning from the end and the end from the beginning even from the foundation if tell you we testified of Job that he was upright if God could even testify that Job was upright then the devil still came said well it's because you have given him everything he wants to surround him then he said well go and tempt him but don't take his life and then Job still was with God can God testify of you can he testify of me iketa olorun so nipa Job pe o je ni to beru olorun the third God said concerning Job that he was one that feared God kama se ton yin je ara olorun mo awon eni ti se ti e
will not be deceived, brethren. God knows those who are his. Ojulawe da ma nwo Olorun lo wonu okan o. We human beings look at the face, but God looks at the heart. Ti go ti Olorun ba gbe aworan igbesi aye temi jade to ba fi han yin ni asale ye nje ru oni ba yin olugo oro mi peru oluso agutan te ni niyi Olorun ba gbe aworan igbesi aye re to ba fi han elomiran ninu wa nja o le joko legbe re nja o le ba osoro mo titi aye nja o le ma ba orin nja o le gba ko dawo sile gbo nkan ta ba fe se Tolorun ba fi asiri aye re to ba fi han wa. If God were to bring out the true picture of my heart and my life to you people, would you not wonder what manner of a pastor we have here? And if God were to bring out the true state of your heart and your lifetime, would we be able to sit by you? We will not run away from you. Let us search ourselves. Iru awon eyan tolorun si nfe awon lokan pipe awon oninu kan awon ni okan kan awon to ni gbekele ninu olorun awon to fi tayo tayo ba gbogbo eniyan lo ni gbogbo ona iru awon ti olorun bere niye okan won a ni isimi aye won a ni isimi. God desires people who are perfect in heart, who are with one heart, open heart minded to people who are welcoming and they don't harbor any malice. These are the type of people God desires that He wants. And then their heart will have rest and peace. Leke gbogbo re ti Olorun so nipa Jobu ti Olorun si fe ka wa na ka fe sinu ise won ni Jobu je ni to korira iwa buburu. And above it all, the word God desires and wants us to put into practice said Job a huge evil. But in je pe iwa buburu yi nse la bi pelu awa eniyan ati jogun e lati nu Adam lati atete ko se sugbon sibe Olorun je ri Jobu ni yi pe o korira iwa buburu kilode ki Jobu ko to korira iwa buburu. Lẹyin bata ti bi lati nu Adamu o ti fara re sunmo Olorun idi ni e to so wi pe fara re sunmo Olorun iwo yo si ni alaafia. How come? Because God said Job as a human being, he inherited that evil behavior, evil attitude from the foreparent. But how come that Job, despite this, he was able to be called one who eschewed evil? Because he drew himself to God, he separated himself from human being, from the forefathers, and then clung to God. The Bible says, draw nearer unto God, and then you have rest and peace. Ajeni to duro sisin ajeni to beru won Olorun asijeni to korira iwa buburu. Therefore we should be up and doing and make sure God can vouch for us that we are perfect before him, we are upright, and we are one that feared God and eschewed evil. Ese kefa si ese kejo ninu iwe Jobu ri kini o ka bayi pe nje o di ojo kan nigba ta won omo Olorun wa pe niwaju Oluwa Satani si wa pelu won Oluwa si bi Satani wi pe ibo ni iwo ti wa. But now Satani da Oluwa lohun wi pe ni ilosiwa seyin lori ile aye ati ni irin kirido ninu re. Ese kejo ka bayi pe Oluwa so fun Satani pe iwo ha kiesi Jobu ranse mi pe ko si eni keji re ni aye okunrin ti se olooto o di gba keji to si duro sisin o di gba keta eni to beru Olorun o di gba to korira iwa buburu. Now there was a day when the sons of God came to present themselves before the Lord, and Satan came also among them. And the Lord said unto Satan, whence comest thou? Then Satan answered the Lord and said, from going to and fro in the earth, and from walking up and down in it. And the Lord said unto Satan, hast thou considered my servant Job, that there is none like him in the earth, a perfect and an upright man, one that feared the Lord and eschewed evil? The second time God is repeating this. Ohun ti mo fe mu jade ninu ibi ti a ka yi ni pe je ki ewu Olorun ko bere si ba e lati oni yi lo ju bo ti nbe ewu Olorun tele tori pe kini asiri oro yin fi han pe ko senikeni ti Olorun o ni record e lowo Olorun ni file gbogbo eniyan patapata ko si bese po to ni gbogbo aye Olorun mo wa gege bi enikankan sugbo kinu to Olorun mo e si. I want you to be upright and doing so that the fear of God will be greater in you than before. Because the secret of what we are reading here is that God has record of everyone. No matter our number in this world, God has the record. He knows you as an individual and he has our record. Then how does God know you? Olorun o se akojopo ohun to wa ninu okan Jobu tori pe o ti ri lati bere titi de opin
o wa so pe Job je olooto. Yes. O je ni to duro sisin. Yes. O je ni to beru won Olorun, o je ni to korira ibi. O so ni atete ko se, o tun so ni ese to tele nibi ta ka ni ese kejo yi. God put right all everything that was in the heart of Job and he summarized in this manner. Yes. He said, Job was a perfect and upright man, a world that feared him God and eschewed evil. He said it the first time in the beginning and is repeating it here. Ashiri to wa nbe ti mo fe ki eyan gboro mi ke mu dani ni asale yi ni wipe secret therein that I want you to hear of my words to uphold today is ipo ti okan wa ba wa owo na ni yo ma je ki ohun to ma de ba wa ninu aye wa ko ma farahan yala rere ni tabi buburu nitori pe ero okan wa o je aworan eda iwe e ta npe ni photocopy nigba ta ba se photocopy yen ton ninu okan wa lohun bi o ti wa si farahan ile ta npe ni manifestation ni ojo keji tabi ni ojo keta o ma farahan ka to kuro laye. Yes. Tori na ka je ki ero rere ko joba ninu okan wa ki okan wa ko true si gbogbo eniyan beni ke ni ba wa nle pa re fi ohun sile pelu olorun. Tupo di moment to ba ti faye sile fun okan re lati bere si ro iro kuro gbogbo to ro yen pata o nse photocopy ni o o bo wa se loju aye ninu aye niyan tori na yan opolopo fi ko sinu idamu ti won tete rona abayo. It is the state of a person's position that will determine what will come upon him or her in this world, because whatsoever, if your heart is right with God and is good, is positive, then those things will come upon you. And if it's the other way, it's the same thing that will come. But if it is possible, positive, and you begin to do right thing, then you are making photocopies of what is the way your heart is. And surely it will come to happen upon you. No matter, it may not happen now, but surely it will happen to you before you leave this planet Earth. But when you arrive with God, then do your best and leave the rest to God. And if anybody will now be wrought against you, leave them to God. But if you are the type of person that your heart is negative, then whatsoever you do, you are photocopying it, it's still going to happen to you. Iwe ire lukuri kini ese ikarun atese kefa. Luke chapter 1:5-6. Iwe ire reti luku uri kini ese karun atese kefa. Gospel according to Saint Luke chapter 1:5-6. Oka bayi pe results. Ni igba ojo Herodu oba Judea alufa kan wa ni ipa ti Abia oruko re a ma je Zachariah aya re si se okan ninu awon omo bere Aaroni oruko re a si ma je Elizabeth awon mejeji si se olooto ni waju Olorun won rin ni gbogbo ofin ilana Oluwa ni ailegon. There was in the days of Herod, the king of Judea, a certain priest named Zacharias of the course of Abia, and his wife was of the daughters of Aaron, and his name was Elizabeth. And they were both righteous before God, walking in all the commandments and ordinances of the Lord blameless. Okunfa ohun to ma de ba eda nihin yi won so fun pe okunrin kan wa to je alufa ninu eya Abia oruko re a ma je Zachariah o fe arabirin kan lati ilu idile omo Aaroni to je olori alufa to ga julo awon meje yi won je olooto ni waju Olorun ipo ti okan won wa niyan o won rin ninu gbogbo ofin ati ilana ni Oluwa lai legon. Yeah, whatever state of a man's heart, it will bring whatsoever it is therein unto him, sooner or later. Here we are told that in the days of Herod, there was a certain priest named Zachariah of the house of Abia, and his wife, one of the daughters of Aaron, and her name was Elizabeth. And they were both righteous before God, walking in all the commandments and ordinances of the Lord blameless. That is, that was the position of their heart. They were upright before God. Seri pe Olorun ki gbe bi falere ni bi baye. Olorin kan korin kan o ni elo baale. Elo baale. Gereta lo gbe ni yawo ore mi. Elo baale. Elo baale. Faita lo gbe ni yawo ore mi o.
Hello, Bahale. Olorun o pe panduku ko pele sakalaya lowo. Oh yes. Tori na iwo to jo mo Olorun to to ti okan re mo to beru Olorun. Olorun oni laju esile ku lo ko sinu wahala. Tori pe awon omo esu na wa nita. Oh yes. Awon omo esu papa won wa awon omo Olorun. Oh yes. Lati fe loko. Yes. Lati gbe niyawo. Oh yes. Awon na parada won dabi angeli mole. Ṣugbọn ti o ba duro dede ni waju Olorun. Olorun wa gwere bayi Olorun ma sona abayo fun e. Tori na awa obi ka keko ninu oro yi. Yes. Ehun ta ba gbin ohun la ma ka o. Ka ke sara ka je ki okan wa ko se dede pelu Olorun. Ka je ni to beru Olorun, ka je ni to Olorun le je ri e. Ki okan wa ko wa ni pipe ni igba gbogbo si gbogbo eniyan gbogbo. That song that he said talking about the man of the house, that is the wife you're marrying a fighter or a troublemaker or whatsoever? Because hearing whatsoever you do, if you're right with God, you're a child of God, then God will never give you what is not yours. It will give, because we see here, Zechariah was righteous before God, and he gave him a righteous wife like unto him. God will not give you a bad wife when you are a good man. No, even there are children of the devil, children of darkness. They pretend as if they are children of the light, and they look for a womb to marry, the one good husband, the one good wife. But God knows them. If your way is right with God and your heart is right with him, he will never allow you to marry the wrong person. So parents, we should learn from this. Niye awa fe wa anfani to wa ninu mimu okan wa wa ni ibamu pelu Olorun. We now want to look at the benefits in having our hearts to be right with God. Eje ka wo iwe oni Psalm ori kokandini adorun, Psalm 89, Psalm 89 verse 19 to 23, Psalm 89:19-23, Psalm 89 verse 18 to 23, Psalm 89:19-23. Thank you very much, sir. O ka ba pe ni igba na ni iwo so ni oju iran fun ayanfe re, o si wi pe emi ti gbe iranlowo ru eni alagbara, emi ti gbe enikan leke ti ayan ninu awon eniyan, emi ti ri Dafidi iranse mi, ororo mi mimo ni mo ti ta si ile ori nipase eni ti a o fi owo mi mule, apa mi pelu yo si mu ni arale. Verse 22, otaki yo bere lodo re. Ninu bibeli miran te baka o ni otaki yo fi agbara gba lowo re. Yes. Otaki yo fi agbala gba lowo re, be ni awon omo iwa buburu ki yo pon loju. Then thou speakest in vision to thy holy one and said, I have laid help upon one that is mighty. I have exalted one chosen out of the people. I have found David, my servant, with my holy oil have I anointed him, with whom my hand shall be established. Mine arm also shall strengthen him. The enemy shall not exact from him by force or with power, nor the son of wickedness afflict him. Ni ese 23 yen lo so pe emi o lu awon ota re bole ni waju re, emi o si yo awon ti o korira re lenu. Verse 23 says, and I will beat down his foes before his face, and plague them that hate him. Ma ba le tele awon nkan ti Olorun pa lase fun aye, ere ta o je ni yi o. E gbo nkan ti Olorun so ni yi ninu Psalm 89. Ti akatan ni sisi yi. Then these are the benefits we read. Here what we read in Psalm 89. O bere lati verse 21. O ni nipase eni ti a o fi owo mi mule, apa mi pelu yo mu ni ara le. O di meji. Yes. He said, otaki yo fi agbara gba lowo re. Yes. O di meta, awon omo iwa buburu won ki yo pon loju. O di merin, emi o lu awon ota re bole ni waju re. Yes. O di marun, emi o yo awon to ba korira re lenu. O di mefa. The benefits we are talking about here start from verse 21 of that Psalm 89, which says, with whom my hand shall be established. One, my arm also shall strengthen him. Two, the enemy shall not exert upon him my power. Three, nor the son of wickedness afflict him. Four, and I will beat down his foes before his face.
and plague them that hate him. See yourself as one that cannot fight for himself or avenge yourself. Live your life on the daily basis and say, Father, into thy hand I commit my life. Nipa sise yi okan re a mo si gbogbo ediyan enikeni to ba wa binu si o Olodumare lo binu si eni to ba ba oja Olodumare lo ba ja Olorun so wipe ohun oni je ki awon ota o fi agbara gba lowo re awon omo eniyan buburu osi ni pon okan re loju tori na ma lo igbesi aye lojojumo bi wipe Oluwa mi o ni agbara lori emi mi o lowo re ni mo fi emi mi le mi o le gbeja ara mi iwo ni olugbeja mi ohunkohun tenikeni ba se iwo ma lo nti e ma se ti e kokon e ko le ri bi papo si ona kan ki olorun ko le ri bi wa leyin re ki olorun ko le ri bi ma duro ti e ki olorun ko le ri ma ri bi gbe enija to ba fe ki olorun je ohun gbogbo ninu gbogbo fun e. Let your mind be open to all people. Live your life as if Lord God, to thy hands I commit my spirit and my life, and then God will come to your aid. Those who are wroth against you, God will be wroth against them, and those who fight with you, they are fighting God. God will do everything for you, but yours for you. Your heart must be right with God, and then you'll be open-minded to people. Ati soro lori okan to wa ni isedede pelu Olorun okan ti ati we mo kuro ninu ese okan ta ti fi eje odo agutan so di mimo ati soro lori okan ta ti ra pada ni waju Olorun. We've talked about the heart that is positive and perfect before God, the heart that is regenerated, that is washed by the blood of the Lamb and recreated. That is the heart that is right with God, that will manifest good things. As it is solo lori awon eroja ti a pe ni ifarahan ele ti a ma ri ninu aye awon eniyan to ba ti di atunbi awon iwa ti ise ta ma ri ninu aye awon eniyan ta ba ti ra pada awon ti okan won ba te ni waju Olorun iwa won o le se fi pamo ati so awon nkan won ye je okan ninu awon ti o ja loba pin ninu awon nkan ta ti daruko won ye. Spoken about the attitudes of those who have the positive mind, the positive heart, that the heart is right with God, that is all those things that will be coming out of them, the good attributes, we have talked about them, then be part or partaker of all these things, and your heart is right with God. E je ka wa koja lo si ipa keji. Now let us go to the second part. To je ipo ti okan gbogbo eniyan wa pata lori ile aye gbogbo eda ti Olorun da sinu aye ipo ti okan gbogbo eniyan wa lai seku enikan ayafi eni to ba yi pada bayi to pada sodo Olorun nikan. We want to now check the second part, that is the position or condition that all human has. Ah, everyone that has been born of Adam and Eve, that is the position of their heart, except those who have turned away from that point and turned back unto God. Oni ipo ti okan eda eniyan wa o je eleyi to lodi eda Adamu ti eniyan jogun leyin ti Adamu subo ninu ogba Edeni o mu ki o ro gbogbo eniyan Olorun lati ma se ibi. The condition of a natural man's heart is negative. The endemic nature of sin which man acquired after the fall of Adam in the Garden of Eden ensures that every human being was prone to do evil naturally. E se ta sese nilo lati ma lakaka lati ma ko awon eniyan ni ona to dara ati iwa to dara. How come that we have to teach and strive and by all means to try and teach people to do the right thing, to be good, and to do all those things that are very good? And it is not hard for us. It comes naturally. Even we don't have to teach people to do evil. Are we going to take care of your mother to end up only and what you are? Dear, dear, you're my dear, like you want. It's your world, be my little, we pay. Ko ye ka fi omode sile pelu iwa yi e je ka bere si se atunse aye e ko ma ba ba dagba bo ti wa ta lo ko omo yen lati kekere iwa binibi ta ti jogun lati nu Adam bi ye da ba se ndagba si ni iwa ika yen ba wa dagba ero ika yen lo ba wa dagba ko si ero alafia ninu eni keni o ninu aye yi aya fi eni keni to ba yi pada sodo Olorun nikan susu. They now come because when we find little children, infants, the moment they start to grow, then we start to see these natural instincts in them, that is raw instinct. They begin to have some attribute
that will be, we as parents will now say, look, we cannot leave this child like this. We must correct this child. We must turn this child away from all this. Take them away from us, because there is no human being that is natural that will not have this instinct. And the more you grow, the more those things become second nature to the person, except that person has turned back from the world and turned to God. Ko si obi to ye gbe omo e kale ko lo ko bi o ti ma huwa ita ko si obi to je pe omo e kale ko ma ho ko ti ma huwa e panle ko de si obi to ma pe omo e kale to ma ma ko ni ona to ma gba lati ma lo mu igbo tabi lati ma huwa daran laarin ilu sugbo naturally ni iwa yi lo n ba bere si ba awon omo dagba nitori pe won ma mari awon ore won kan to huru wa be won a ri omo le iwe won kan to huru wa be awon na ti fe se be ki lo de ti gbogbo won o parapo kon ma huwa rere itori na lo fi je pe ojuse awon obi lati se ma ko won pe rere la nse eda kan ki se ka gbianju ko se leyi se leyi se leyi ki odo ola re ko le dara o ba je pe bi a tin se wahala lori won lati ko won bi won tin se rere yi ni ni iwa rere ngu naturally ninu aye awe eda a ni nilo lati se wahala mo sugbon eleyi o le se se tori pe ati jogun iwa ika ati jogun iwa ibi latodo adam lati ipile se wa the old parent that will give back to the child and teach the child how to do wicked acts, how to do evil, how to do things that are negative, that can even be injurious for their own well-being as well. But these things are native instinct. They are natural instinct. How come that we parents have to be careful now? We must watch our children. We must learn to correct them, chastise them, and take away some evil things from them. All right, because there is no natural human being, because we have inherited it from our parents. It is natural, like even doing wicked acts, evil life, doing things that are untoward, that are negative. But when we parents come together and take these things away from them that can injure their life, then we will teach them the right way. Ti odomode bandagba to ba wa nile eko ohun awon elegbe nigba ton ba bere si jo nse ti won lo ton tesiwaju naturally nigba to ba ri elomiran na awon elegbe re to ba mo we julo eleyi ti ba fi lo ba pe lagbajajo wa ko mi ni ona to nlo eleyi ti awon subject bayi to fi nye fi ona yen han mi e o re mo pe ikorera lo ma wa develop a bere si binu lai nidi gbogbo ohun tọjọ ń ṣe tẹ́lẹ̀ apáti òde tọjọ ń lọ tẹ́lẹ̀ apáti a bẹ̀rẹ̀ sí bínú torí pé kí ni ajogún ìwà ìkà látinú ádámù ni ó hù ohun hù nínú àgọ́ ara wa torí náà láì jẹ́ pé ẹnikẹ́ni tó bá mọ ọlọ́run tòótọ́ má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni pé ẹnikẹ́ni ò lè ṣe ẹ níbi má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni pé ẹnikẹ́ni ò lè dà ẹ́ ṣùgbọ́n ìwọ jẹ́ kí ọkàn ẹ kó mọ́ sí ọlọ́run kò fi ayé rẹ lé ọlọ́run lọ́wọ́ kó sì máa ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́run ti rán ẹ tó bá wá gbìyànjú oko ohun oko ọlọrun ọlọrun dẹ mọna tó máa gbà láti kó ẹyọ. Even peer influence can make people to derail or be well. For example, when you find a child, maybe he or she is in the same class with another child, and the other child is brilliant, always scoring high marks, maybe coming first or something, instead of the other child to go and meet the friend, look, teach me, enlighten me, help me so that I can too can be like you and I can be good. Rather, the carbon interest, malice, and begin to look for the downfall of that person. Nobody will teach them to do this because we have inherited natural instinct, a damning nature from birth. And that is why you both learn to do the right thing. When you do the right thing, your heart is in tandem with God. Whatsoever people want to do, if they come against you, they will meet with God there. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wá ń ṣe dáadáa yìí nígbà mìíràn, àwọn náà tún ní ìwà tí wọn o. Tó ń bá rí ẹlẹgbẹ́ wọn, tó jẹ́ pé kò ní agbára, kò ní ìrànlọ́wọ́ àwọn òbí láti pé kó tẹ̀síwájú nínú ẹ̀kọ́. Wọ́n jọ lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n jọ lọ sílé ìwé gíga. Àwọn ti wá gbìyànjú, wọ́n ti tẹ̀síwájú lọ sí yunifásitì. Ní ìgbà tí ẹnì kejì wọn ò ní agbára tí kò ní òbí tó máa ràn lọ́wọ́. Nínú ènìyàn bẹ́ẹ̀ yẹn tó bá ń rẹ́fẹ̀rẹ̀nsì wọn pé colleagues ni lágbájá, wọ́n á sọ fún ẹ pé no, I am sorry, èmi pẹ̀lú ẹ, no. Torí pé kí ni wọ́n ti ga ní ìpele kan. Ó máa jẹ́ ohun ìrera fún wọn kan sọ pé colleagues lòun pẹ̀lú lágbájá. You are once a colleague in secondary school, but o ti lo àǹfààní àti lọ sí tertiary institution nítorí pé àwọn òbí tí ẹ ò sí láyé mọ́ láti ràn lọ́wọ́. Ìyẹn ò míì pé ó di ẹni tí ó kéré sí ẹ jùlọ. Ṣùgbọ́n ìwà ìgbéraga yìí á gbé wọn wọ̀. Wọ́n ní no, we are no longer the same thing, not at all. I am not your colleague. Wọ́n dì náà yẹn lójú gbogbo ènìyàn.
in another way, even those who have been good, those who are brilliant, they have their own characteristics, they have their own natural behavior, naturalism. Maybe with a classmate, they went through primary school together, secondary school together. Then they have been fortunate, they have parents who can send them to university. Then the other one, they could not go further. Maybe the parents were incapacitated or they were dead, no more alive. Then when that child wants to represent, I say, ah, that's my colleague, is my friend. I say, no, who? You and who? We are not the same level. I'm no more your mate. What do you mean? They will not even want people to identify you with them. They say, no, we are in different class now. We are no more the same. They will now become haughty and full of themselves, not knowing that is the grace of God they have. Yeka wonti we Romu ori keta ese keta lilogun to so katumate siwaju. Romans chapter 3 verse 23. Bogo eniyan lo sa ti se ti won si ti kuna ogo Olorun. For all have sinned and come short of the glory of God. Lati no Adamu bogo eniyan ti se ati kuna ogo Olorun. From Adam all people have sinned and come short of the glory of God. Ero ibi lo ma nwa lokan bogo eda eniyan afeni keni to ba yi pada sodo Olorun olugbalaye onipa eko nipa adura nipa agbara emi mimo oni ero rere yo be si wonu okan wa ta o fi ero rere ta o fi roko kokoro. So all evil thoughts that is hard of the natural man have inherited it from our forebear Adam and Eve, but it is by prayer, by hearing the word of God, by doing prayer that we can turn around from this evil and put good behavior and good thoughts in our heart. It didn't yet have a marriage of a lot of way near. Pepe lay but a lot of back and water. Tolon be was okay. Tolon for no, no, by your one year woke, one year cool, one year bala, papa sibe, sibe, one two si matia, one line, ni lori ba. But ti lae ki won wa ni ipo eru ki won ma se eru lati iran de ran nitori pe naturally ni ero ika lo nba we da dagba yi ta jogun lati nu baba nla wa wa. For some, maybe they have been so benefited and favored by God, they will have money, they have position, they will have power. With this, they are not satisfied. They still want to put some people down. They want to suppress them, become government of discomfort and servitude in their life. They want to hold them down because it is this wicked and evil act that is in them that they have inherited from our forebears. Atesiwaju so pe eniyan nse ohun ti ko to pelu irorun. Eniyan nse ohun ti ko to pelu irorun lo fi nse. It says, it presses forward that the last paragraph, man does not need to learn how to do evil, is capable of doing evil effortlessly. Wickedness becomes innate to him. However, to do good, man has to make deliberate effort and seek divine power to assist him. Aha! Oni agbara lati se ibi lai se akitiyan. Iwa ibi wa di abinibi. Sugbon ki eniyan to le se rere, o ni lati sa pon ki o si beere agbara Olorun fun iranlowo re. Says man does not need to learn how to do evil, is capable of doing evil effortlessly. Wickedness becomes innate in him. However, to do good, man has to make deliberate effort and seek divine powers to assist him. Se ti ri bayi pe gbogbo eniyan lo ti se ta ti kuna ogun Olorun ero okan eniyan ipo ti okan eniyan gbogbo wa ohun ni pelu ero ibi pelu oro ibi pelu iwa ibi nitori pe be la se jogun e latinu Adam jade wa. Now saying that all have come short, sinned and come short of the glory of God because we have inherited this thing, wickedness, evil deeds from Adam our forebear. Kawo iwe Genesis ori ikerin ese ikejo. Genesis chapter 4 verse 8. Iwe Genesis ori ikerin ese ikejo. Genesis chapter 4 verse 8. Bakan na la ma ka ese iketale ni ogun. The same matter we read verse 23. Genesis ori ikerin ese ikejo ka bayi pe won si gbo Kaini se ba. Yes. Abeli arakunrin re so. Kaini, yes. O si se nigba ti won wa ni oko. Kaini dide si Abeli arakunrin re. O si lu pa. Yes. And Cain talked with Abel his brother, and it came to pass
when they were in the field, the Cain rose up against Abel, his brother, and slew him. Iyalenu lo je taleni to ko Cain akobi Adamu wi pe a man pa eniyan. It's a surprise. Who taught Cain, the firstborn of Adam, that we can kill people? Eni to ko Cain o na leni to lo sinu pejopo awon omo Olorun ninu iwe Job. Satani. The one who thought Cain was the one who went to the gathering of the children of God, whom we call Satan. He didn't yet Jesus Christ Oluwa to fi tu asiri e ni igba to nsoro fun awon apostle ninu majemu titun pe ti esu baba yin ni eyin se o. In the book of John chapter 8 verse 44, ti esu baba yin le eyin se ife ku fe baba yin le se ife se apaniyan ni owo lati ati ko se ko si duro ninu otito nitori pe ko si otito ninu re nigba to ba nseke ninu ohun ti e lo nso nitori pe eke ni ati baba eke. That was why even Jesus Christ revealed the secret of the devil when he was speaking to the apostles. He said, "You evil people, you are the devil, your father, because he has been a liar from the beginning. And there is no truth in him. Whatsoever he says, this is of his own will and caprices." Can you call me? Abro, miran. Yato si iwo ato ni kan soso. Baba ati iya te egbon jumo. Iwo to je egbon, ohun to je aburo. O de pe je ka jo lo soko. Nitori pe inu bi ero ibi ti dide ninu okan e. Ipo tokan eyan wa. Satani ti gbe sinu e pe sori eyan omo baba meji. E jo se rubo si Olorun. Taburo e lo se tewo gba ti e o se tewo gba. O de ma da keko ma wo niran. Pipa ni ko pa. Kenny, one baby, kill on Jackie on pa, only one quiet bush in my pa. But to back part, to back to the Otula, what to repada, my worry for my ballet. Samula, go to Losinoco, but to back the Okobai, go Kutanda, go Yemon Yuri. To back Shubulu, my worry, own dog money, but to back Otula, a pada, a bed any late. If what he can, a bar, Okia Buru, and one Losinoco need to talk, or she set his attorney in Philly Law. Ogba to di ojo keta to reti aburo e pe ko pada wale ti ko ri lo to mo yi ko ti di apaniyan. Cain called his brother Abel that they should go to the wilderness or the farm, and there were just four of them, Adam their father and Eve their mother, and then him, this Cain, the senior brother, and Abel the junior one. And he called him to go to the bush with him. Why? Because they have made sacrifices unto God. God received that to one of Abel, who that was good, and he rejected the one of Cain. And since that time, he has been harboring malice. And who taught him how to kill? It was the same Satan, the devil, that when the guardian of the children of God told him, "Come, what you have to do is to kill him." "How do I kill?" "I don't know. I will tell you how to do it. When you get to the wilderness, you just take a big stone and knock it on his head. When he falls down, he's pretending he doesn't want you to beat him the more. You go. After some time, he will wake up and come and meet you." It was after some time that he did not see the brother that he realized he has killed somebody and he became a wanderer. E wa wo ke se pe boya se ni keni ri satani loju koroju inu okan e lo nsoro si tori na wa na gege bi omo Olorun loni ero to ba njade inu okan wa o lo nsoru okan ti a ni o lo nsoru e ni to nba wa nsoro bi ero buruku ba wa ki se pe ko ni wa o satani o le se ko ba wa to ba wa to ba ti jogun emi kan pe pada leyin mi satani. Oh yes, o ti di asegun. Yes, ona kan niyan. Ona keji to ba je pe ona ifisun lo ba nba wa sodo ti e ko je pe complain sa lo mama so fun e pe sori ori bayi to mama fejo awon eyan sun ninu okan e lohun ko lodo mi jare je kin rayo se temi ohun ti kaluku ba fe ni ko je ko se igba yen o ti di asegun emi mimo lo nda lohun ninu okan yen sugbon to ba wa tenu ifun to gbe aga ijoko fun o ma seun o emi na ti nwo tele na ko tete ye mi ni awa wa nkan to ma fi kun ani sori bo se soju ni sale to nwo e lekan yen ero to wa lokan e ni wi pe owo to se bayi lekan yen iwo lo nba wi o emi na o fura iwo na ma wa sa ere lai re ni to le e okan e oni nisimi mo oni ni bale okan mo inu e oni dun mo tori na awon iwa to ma bere si ku jade ajele to lodi ni waju Olorun. But what you need, Miko,
pada leyin ni satani ko se nikan ni tori tebe ro ibi na ori te nikan ni ro okan ti ama wa ma ba ibi aye tese waju. Not that Cain saw the Satan in person, no. It was speaking in his heart. It's the thoughts of his heart that determines what you will do. If you are the one, when he comes, he tells you to do anything bad or evil, and you tell him, get thee behind me, Satan, then you have overcome him. In some other time, he may come and be one reporting people, accusing people. Look at the way he's doing. See what he's doing. And you tell him, no, I don't have time for that. Let them do, everybody do whatever they want. I'm a free-minded person. And you go, the spirit of God that has rejected him. But if on the other side, he comes and he tells you, and you say, you will now bring the mat and even bring him the jar to give him room, to be well seated and comfortable in your heart. Then he will add to it, they will say, well, I was just watching, I didn't want to tell you, you yourself will now say, I was too slow to understand, now I understand. He's thinking evil about me. Then you begin to run, helter skelter, when there is nobody running after you, nobody chasing you. It means your life will not be addressed again. You have to be careful. Oni Catholic, ki eniyan to le se rere oni lati sa pon ko bere agbara Olorun fun iranlowo re. It says, however, to do good, man has to make deliberate effort and seek divine powers to assist him. E je mo pe ti oko eniyan to ba mo tokin eniyan ba papo si ona kan adura to nilo ki sadura to po. Yes, ki sadura to po rara. Yes, wa pa dura ni won ba Olorun wa fun elesi. Yes. Oh, Baba, Badula, Tobu, Fumbi, Odomege, Odometa, Wakatimeta, be your coin, Obama, and the wood last on Lumpa. Yeah. Oh, no, I buckle it down. Tolino, Nino, do ye? Oh, no, Feca Shalaini, Oh, no, Feca, what a new damo, Oh, no, Feca, what a new I saw. Looking where Kong, you told our Kaja Kakoko Bere, shall you your coin? No. Let's start with work with our heart. Let our heart be pure and plain. And when you pray, maybe short prayer, God will hear and he'll give you the answer you want. It's not until you go marathon prayer, maybe for 7 days, 3 days, 3 hours, and if your mind, your heart is not clear, it's not right with God, it's negative, no matter the prayer you say, God will hear, but he will not answer you. And God does not want us to lack, does not want us to be in trouble. He wants us to have everything this year. That's why he's bringing all these lectures. In verse 23 of the same chapter 4 of the book of Genesis. Genesis chapter 4, verse 23. Genesis. Oni la meki. O si wifun ayare. O wifun awon ayare. Pe. Ada ohun sila. Egbo ohun mi o. Eyin aya la meki. Efe ti si oro mi. Nitori ti mo pa okunre kan. Si edun mi. Ati odomokunrin kan si ipalara mi. Genesis chapter 4 verse 23 says, and Lamech said to his wives Ada and Zillah, hear my voice, ye wives of Lamech, hearken unto my speech, for I have slain a man to my wounding and a young man to my hurt. Tani Lamech? Who is this Lamech? Nkan meji ni mo fe ke ma fi ranti e. There are two things I want you to remember him with. Lamech, o je omo keje ninu awon iran to tinu Adam jade wa. Was the seventh child out of the generation out of Adam. Ki se ye mo fe ka firan ti e o. That's not the word I want you to remember. Iba gbogbo ton ba tin soro nipa Lamech, ohun ti mo fe ka firan ti e lakoko. Whatever they talk about Lamech, the first thing I want you to remember him by. Ohun ni eni keji to tun di apaniyan. Second person to be a murderer. Lẹyin Abel, Abel lẹyin Keni. After Cain, Lamech lo tun dide to tun lu eniyan pa. Lamech was the one that rose and murdered somebody else. O pa eniyan meji. He killed two people. O si so fun awon aya re. And he told his wives. Pe bi Olorun ba gbesan, e kaka verse 24. Let us read verse 24. Oni bi a o gbesan Keni le meje, nje ti Lamech ni igba 70 meje. Says if Cain shall be avenged sevenfold, truly Lamech 70 and sevenfold. Akoko ti mo fe ke ma firan ti e ni wipe ohun le ni keji to tun dide to pa eniyan leyin Cain. The first thing I want you to remember by it is the second murderer after Cain in the Bible. Ikeji ti mo fe ke ma firan ti e ni wipe ohun ni eni akoko lati igba t'Olorun ti da aye to de da Adam ati Eva, ohun ni eda akoko to koko bere si ko iyawo jo
to koko fe iyawo meji lode aye saaju e o ti se nikankan bere lati ba Adam titi Adam obi Keni Keni obi Enosh Enosh obi Lameki ati bebe ohun ni eni akoko to koko fe iyawo keji lati gba ti Olorun ti da Adam sinu gba Eden. And the second thing I want you to remember him by is that is the first person among the generation of human beings from Adam that became what was the first polygamist. He was one who had more than one wife, had two wives. That is the first polygamist and the second murderer. So, Oje Eda Keje Ninu Awomo Adamu. The seventh child of Adam, the seventh generation. O so ni be yen pe nitori pe enikan o se ohun o ni ohun si dide ohun si pa arakunrin na enikan tun wa ifa lara ohun ohun dide ohun si lu pa baba gbeson Keni ni lopo meje a o gbeson Lameki ni ibadorin meje. Somebody hurt him and he rose up, killed the one. Another person did and offended him again, he rose up again and killed that one. He said if Cain can be avenged seven times, then his own will be 70 and seven times. Genesis chapter 5, chapter 6, verse 5. Genesis chapter 6, verse 5. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì bini lójoojúmọ́. And God saw that the wickedness of man was great in the earth, and that every imagination of the thoughts of his heart was only evil continually. Ẹnipẹ́lẹ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé dájúdájú o ipò tí gbogbo ọkàn ènìyàn tọkàn gbogbo ènìyàn wà òun ni ipò ibi èrò ibi nítorí pé ajogún ẹ̀ láti inú Adam ni. You can see this one has now established that the position of man's heart as at that time is evil, the position of evil and negative because we inherited it from Adam. Bí ẹnikẹ́ni yóò bá ṣe rere tí yóò bá ní èrò rere àti kó yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá kọ̀ tí ò bá sin Ọlọ́run rárá, arákùnrin àti arábìnrin má gbẹ́kẹ̀lé wọn o. If anybody who want to even prosper and do good, then he must turn away from the world and turn face to go to God. But if anyone will not change and have Christ and God, then don't trust such people. Ọlọ́run rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ nínú ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì bini lójoojúmọ́. Wọn ò sọ pé ní ìṣẹ́jú kan, wọn ò sọ pé láàrin ọ̀sẹ̀, wọn ò sọ pé ní ọjọ́ kan. Gbogbo ojoojúmọ́ Ọlọ́run mọ̀ pé èrò ibi ló wà nínú ọkàn ènìyàn. God saw that the wickedness of man was great in the earth, and that every imagination of the thoughts of his heart was only evil continually. What it means here is that it is the process is continual. There is no stopping, there is no gap there, there is no stop gap. It is always so, all the time and every time. Èyí kò sí nínú ìdánilẹ́kọ̀ọ́ ti àṣálẹ̀ ìbùnkún ọmọ fẹ́kẹ́ fi kun ní ẹsẹ̀ kẹfà. Nígbà náà nínú Olúwa bàjẹ́ torí kó dá ènìyàn sí ayé, ó sì dùn dé ọkàn. Ọlọ́run wá pinnu pé òun á pa ènìyàn tóun ti dá, òun á pa mọ́nu kúrò lórí ilẹ̀. This one is not part of it, but I want you to add to it and put it aside. He said, and it repented the law that he had made man on the earth, and it grieved him at his heart, and it proposed that he would destroy man. Òun á pa ohun gbogbo àtẹnukó àtẹyẹ ojú ọ̀run àtọ̀hún gbogbo pátápátá tóun dá lòun máa parun. Wọ́n ní ṣùgbọ́n ọkùnrin kan rí ojú rere lójú Olúwa. Kí ló jẹ́ kó rí ojú rere lójú Olúwa? Nítorí pé ẹ̀mí Ọlọ́run ó wà nínú ayé Noah. Noah jẹ́ni tó ń wá ọ̀nà tó sì làkàkà láti máa sin Ọlọ́run ní ọ̀nà tó mọ̀ ní ayé ìgbà náà. And it is said that the Lord said, I will destroy man whom I have created from the face of the earth, both man and beast, and the creeping thing, and the fowls of the air, for it repented me that I have made thee. But it is said that there was a man, Noah, who found grace in the eyes of God, of the Lord. How? Because he was serving God and worshiping him the way he knew as at that time. Torí náà ní àṣálẹ́ yìí, irú ipò wo lọkàn yẹn máa ń wà gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí? The one position is your heart always according to this lecture. Ṣé ipò tó ṣe déédé ni tàbí ìdàrú ọkàn ló máa ń ní nígbà gbogbo? Is it the one that is perfect and right with God, or the one that is troubled all the time and is negative? Tó o bá jẹ́ ni tí ọkàn yẹn ń balẹ̀ nígbà gbogbo, máa yan Ọlọ́run alàyè lógo, ẹ̀mí kan ló ń gbénú ẹ, ẹ̀mí mímọ́ sì ni orúkọ rẹ̀.
Oun ni olutunu. Yes. The great comforter. Oh yes. Oun ni olutunu. Yes. To bi je pe inu e ma n dun nigba gbogbo to ma n wa layo nigba gbogbo nigba to ri je nigba to ri je to gba kadara pelu olodumare emi kan lo sakoso aye re o ti se emi mimo ṣùgbọ́n ìwọ tó wá jẹ́ pé nígbà gbogbo ló bá ní ìdààmú ọkàn ló máa ní ìbànújẹ́ ló máa ro gbogbo ohun tó yẹ ká tó máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ìtínú ní àṣálẹ́ yìí o lè béèrè fún ìrànlọ́wọ́ agbára ẹ̀mí mímọ́ torí pé tá a bá béèrè a ó rí gbà ẹnikẹ́ni tó bá sì gba ẹ̀mí yìí ni ayé rẹ̀ yóò yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. If you are the one that your heart is right and always joy in joyful position, so always at peace and at rest, then thank God for it, because it's a spirit that is there and his name is the Holy Spirit. It's the Holy Ghost that is there, that is taking control. Ask of him, he can do. But if you are the other one, that your heart and mind is always in crisis, your heart is never at peace, it's always in the negative form, then you can make amends this evening and ask God and ask the Holy Spirit to come in and put it right. Niwaju Olorun nitori pa ti jogun e lati odo Adam wa. Do not be deceived, brethren, all human beings. The heart, the state of my hand is negative, contrary to God, because we have inherited it from Adam. Emi kan lo si n sise akoso nkan wonyi ninu aye awon eniyan. Sugbon to ba bebe ni asale yi, emi to n binu eniyan lai nidi, emi to n binu ara re papa lai nidi, emi to n binu omo iya re lai nidi, emi to n bomo baba re jajadiju, emi to n ba oga re sota, gbogbo nkan won yo jade kuro ninu aye wa, aye wa yo si ni alaafia. Ajemo yi pe ninu awon eyan ti baba sade la ngbadura fun nigba ti baba wa laye ti won wa laye baba se wahala pupo lori won iru eniyan be tun baba sade la sota fun bi odidi odun merin ko to de pe olorun jaja wa gba akoso baba wa pe kale ki lo to sele ki lo to bi eninu edariji o na ni e sa lo fun olorun baba lu da ko buru oro pe si je kunle ko je ka gbadura baba si gbadura fun ki baba le raye lo ko le raye sise ti won baba se ti won ba ti won lo bayi o kuro eyan be a jo wa ni ijo yi na ni nipa ore ofe olorun iyi pada ti de banu aye o emi to nbinu lai nidi emi to nbinu abiju emi to nlo ikorira to le nfi ikorira yen ho fun awon eniyan wa be olorun ni asale ye pe ki olorun ko jo ko ba e mo kuro enikeni to ba yi pada sodo olorun iru eyan be lo le huwa to dara lo le ro ero to dara lo ma soro to dara sugbon enikeni to ba do ni ipo atijo won ni ka je ki otito oro ko je wa ni asale yi emi bi lo ngbe nu awon eniyan o lo ba wa dagba. The evil spirit that is living in people and has grown up with them, because there was one who was, if you are the one, the spirit inside you making you to be at war, at battle with everybody. You never see anything good in people. Everybody around you, you always think evil about them. You always say quarrelsome. Then that spirit in you is still bad. For example, there was one who was bad, making war, enmity with Baba Sadella for 4 years. But then Baba called him when he repented, and daddy prayed for him. Then it's all over now, and daddy went his way, because he said with him so he could go his way. That person is still in this church now. He has turned around. We thank God for that. But if it's still the evil spirit that's still controlling your heart, that is in your working evil things in your heart, then it's time for you to change around, because it is only those who turn away from their evil ways and come unto God that will accept and put your heart right. Àwa náà mọ ohun tó jẹ́ ìdájọ́ tí Ọlọ́run sọ fún. Ọlọ́run sọ fún wípé ìwọ yóò di ìsáǹsá àti alárìnkiri ní ọjọ́ ayé rẹ gbogbo. When Cain, even murdered Abel his brother, we know the judgment God gave him. He condemned him, and then he turned him into a wanderer and one that would be running from one pillar to the other and doing evil all his life. And a wandering life will require a movable habitation. Ọkàn tó dẹ̀ ń ṣàkiri kò ní níbùgbé kan ojoojúmọ́ ló máa kó lọ láti ibìkan túbì kan sọlúkí sọlọpẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ti di ìsáǹsá àti alárìnkiri kò ní ibùgbé kan láti máa gbé. Irú èèyàn bẹ́ẹ̀ yóò máa pa àgọ́ ni kò ní ní ohun tá a pè ní ilé. Ó lè ní àgọ́ kó pàgọ́ síbí lónìí a tún sí kúrò níbí lónìí a tún máa lọ́bùn míì lọ́la ayé wọn kì í ní sinmi. Torí náà ní àṣálẹ́ yìí tá a bá fẹ́ kí ayé wa kó ní sinmi, kápá ọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ká jẹ́ kó èrò Ọlọ́run kó jọba nínú ọkàn wa. Such a person who is time the wanderer, they will never have permanent structure somewhere, because they will not think of it, they are always on the move. And what they will just do is like having a tent or camp here, the next time it's moving, there is no permanent place.
But if we want our life to have rest and our heart to be at peace, then we must put our mind to God. Baye, awa lo lati gbadura. Now we go and pray. Awa gbadura si Olorun. We pray unto God. Oluwa, Lord, se okan mi ni ibugbe re. Make my heart your dwelling place. Oluwa, se okan mi ni ibugbe re. Lord, make my heart your dwelling place. Ti Olorun ba se okan wa ni ibugbe re. If God make our heart a dwelling place. Igbesi aye alaafia ko ni soro fun lati gbe. Life of peace will not be difficult for us to have. Eru alaafia ni o ma tinu okan wa jade. Even thoughts of peace will come forth from my heart. Oluwa, se okan mi ni ibugbe re ni asale yi. Make my heart your dwelling place. Je kan teri ba gbogbo eniyan ka gbadura ni bi pe ba gbe wa. All people wherever you may be, I'm praying. Olorun o setan lati gbo adura re iwa arakunrin ati arabinrin. God is ready to hear your prayer, brother and sister. Je wa ara re fun Olorun ni asale yi. Confess yourself to God this evening. Bere Oluwa, se okan mi ni ibugbe re. Lord, make my heart your dwelling place. Ma gbe inu okan mi lati oni lo. Dwell in my heart from today onward. Ba ko so okan mi lati oni lo. Total control of my heart from today. Je ki okan mi ko je tire lati oni lo. Let my heart be yours from this evening. Se atunse to ba ye ninu aye mi lati oni lo. Make the necessary amendment and renewal in my life from today. Oluwa, gba mi ni asale ye. Lord, save me this evening. Ninu oro ti mo gbo ni oni ye. The word I've heard today. Olorun ye aye mi pada si rere. Lord, turn around my life for good. Yi okan mi pada si rere. Turn around my heart for good. Oluwa, saanu fun mi loni. Lord, be merciful unto me today. Gbadura arakunrin ati arabinrin. Hey, brother and sister. Olorun fe ko fenu e beere. I want you to ask with your own mouth. Oluwa, se okan mi ni ibugbe re. Lord, make my heart your dwelling place. Oluwa, se aye mi ni ibugbe re. Lord, make my life your dwelling place. Oluwa, tun okan mi se ni asale ye. Renew my heart this evening. Otitu akoko Oluwa, je kemi na onisimi. Lord, it is time, let me also have rest. Satani pada leyin mi lati oni lo. Satan, depart from me from this evening. Ninu oro okan mi, Satani pada leyin mi lati oni lo. Because of my heart, Satan, depart from me from today. Emi mimo mo pe o wa joba ninu aye mi lati oni lo. Holy Spirit, I call you, come and reign supreme in my heart. Wa joba ninu okan mi lati oni lo. Reign in my heart from today. Emi ijajaku akatako jade kuro nibe lati oni lo. Spirit of fighting today, every book. Emi ibinu lati oni lo kuro ninu aye mi. Spirit of anger from today should leave my life. Emi ejo wewe ko jade ninu aye mi lati oni lo. Lord, spirit of wrongness and misgiving. Oju buburu pelu okan kikoro ko jade ko ninu aye mi lati oni lo. Bitter hearts and evil lies will leave my life. Oluwa, ida adamu ninu aye mi, Oluwa, ba mi pare. Lord, the nature, the adamic nature in my life. Emi Jesu Kristi, Oluwa, je ko wo ninu okan mi lati oni lo. Let the spirit of Jesus Christ come into my heart. Gbadura loruko Jesu Kristi, Oluwa atolugbala wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Ẹ jẹ́ ká máa ṣe àmì dáradára nígbà tí àwọn bàbá wa yóò gbàdúrà fún Daddy General Evangelist. Let's say me very well when Daddy General Evangelist will pray for us. Kọ́lá Jésù Kristì. Àmì. In the mighty name of Jesus Christ. Amen. Agbára ẹ̀jẹ̀ Jésù Kristì. Àmì. In the blood of Jesus Christ. Amen. Bàbá, ọmọ àti ẹ̀mí mọ́, ìwọ ló ní wá. Bẹ́ẹ̀ni. Oṣù mọ̀ wájú bí a ti mara wa lọ, ọkàn wa sì ń bẹ ní ọ̀dọ̀ rẹ. À ń bẹ ọ ní gbogbo ọ̀nà tí a ti gbàṣẹ sí ọ nínú rẹ ti àṣálẹ̀ yìí lórúkọ ńlá Jésù Kristì kò dáwà dárí jí wa. Amen. Father, Son and Holy Ghost, you are our owner and our hearts are with thee. In all areas where we have sinned against you, forgive us this evening, O Lord. Amen. À ń fẹ́ kọ́ wá ṣe ẹ̀dá rẹ nínú ayé wa kó lé ọkàn ẹ̀ṣẹ̀ pátápátá kó pààrọ̀ rẹ̀ kó wá finú wa ṣe ibùgbé kí èrò rere kó lè máa tinú wa jáde sí ọ̀dọ̀ rẹ. Bí orúkọ ńlá Jésù Olúwa fi ọkàn wa ṣe ibùgbé. Olúwa fi ọkàn wa ṣe ibùgbé. Olúwa fi ọkàn wa ṣe ibùgbé. Father, Lord, we desire that you create in us your being and even your person so that you will dwell in our heart. We want you to make our heart your dwelling place. Do so for us, O Lord. Amen. Olúwa, dá àyà títí sínú ọkàn àyà wa. Amen. God, create a new heart in us, O Lord. Amen. Agbára àtòrò ọ̀fẹ́ tá a fi máa gbé inú ọ̀rọ̀ yìí tá a máa fi jàjẹpọ̀ rẹ̀ ní ìgbà gbogbo Olúwa fi fún wa. Amen. We pound the grace for us to live in this world and chew the cud of it all the time. Grant unto us, O Lord. Amen. Wà ń bẹ̀ ọkànga ọ̀rọ̀ rẹ nínú ayé àwọn bàbá wa àfi kó máa sun sí tídé ìyá ìnípẹ̀kun Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. Father, Lord, we beseech you, the well of your word and your inbred in the life of our father, want it to flow the more
let it be so in the name of Jesus Christ. Amen. Ati awon ati awa ni ye anipe kun ona wa ka wa ye. Himself and ourselves in eternal life can't just worry there in O Lord. Amen. Oruko na Jesu Kristi Oluwa atolugbala wa. In the mighty name of Jesus Christ our Lord and our Savior. Ele ka fi hallelujah la kan yin Olorun baba omo ati emi mimo fo to se fun wa ninu idaruleko ti asalaye. Father hallelujah to praise God the Father Son and Holy Ghost for the lecture of this word he has spoken. Praise the Lord. Hallelujah. Amen. Ese eje ki ajoko. Thank you for sitting. Ka mo re wa jade lati gbadura si. Let's bring out our offerings for prayer. Bẹ́ẹ̀ ta ba gbadura tan. After prayer. Orin ta oko na ni adura. See we are with the song we sing is prayer. Fun wa le mi mimo fun wa ni warere e mi mimo re la wa mbere fun wa le mi mimo baba yiraye olorun igbala ore ta mu wa siwaju re loni oluwa pa wa ya si mimo last father god of salvation the offering we have brought before sacrifice for us oh lord ore won yi ti olukuluku wa mu wa siwaju re olorun baba je bo se jewo ba we have brought individually before let them be acceptable oh lord fere se ibukun lati oke wa loruko jesu kesi oluwa se sile fun gogo wa from heaven above open for all of us oh lord atun wa fi akoko iran ti gogo awon eniyan re ni bi gogo ni orilede agbaye gogo ele ti won nawo fun itesiwaju ise re li oruko jesu kesi It's an opportunity to pray for all the people, your people worldwide, who are stretching forward their hands of giving for Lord, plate your work. Meet them at the points of their needs, oh Lord. In the name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Good things you want from God, be seated. As for the good things you want God to do in your life. Bo adua li uruko Jesu Christi. Oluwa atolugbala wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Oba to n gbo adura, ojo anu re sori wa, oba ngeli oba eniyan, iwo lagbekele o baba jare, ma doju ti wa, Olorun iyanu wa, adupe pe ni Olorun wa lowode, iwo lagbekele, iwo la to wa ni asaleye. Afẹ ko Olorun orun ko se bube re ninu okan wa ko je ki emi re ko ma gbe inu aye wa ko si ba wa satunse gbogbo to fe atunse papapata baba li oruko Jesu Kristi Oluwa wa se be fun wa. Wonderful God, Heavenly Father, you are the one we trust in and hope in you. Want you to put our lives right and help us
so that our life can be good and our heart will be well. Do so for us, oh Lord. To ba je nipa teda ko se nikeni to le wi awi jare ni iwaju re olorun iyanu o ma ti ri wa o o mo bi ta gbe ku si o baba fe ko satunse aye wa patapata ki o se eda re ninu aye wa ko pa aworan adamu ko parun loruko jesu kristi oluwa je ko re be the Lord for man nobody can justify himself before you but want you to put our life right make your being and your nature in us and destroy the nature of Adam in all the damning nature destroyed and put your own in our heart. Do so for us, O Lord. Gbogbo wa lapapo ta wa liwaju re ni asale yata to nbo wa ni bigbo to nbo wa ni bigbo ti won pinu lati fi aye won fun won lotun baba loruko Jesu Kristi oluwa wa fi won se gbigba. Father, Lord, for all of us that are hearing you here now and those who are watching us globally wherever they are hearing us, those who are proposed to come unto you our friend, Father, Lord, receive them in the name of Jesus Christ. To go for the saving, let your Holy Ghost dwell in our hearts, O Lord. Omi atororo ti gbogbo amo re gbe wa ati to gbe sinu ile omi ara wa eja ara wa Olorun baba sori baba wa ya si mimo. Oil and water your children have brought and the one they've left at home, even our blood and water system, that God of Satella. Sanctify for us, O Lord. Thank you because you have had and done it. Glory be unto your name. Go for your home. Let your peace have dwell with us in our home. Oh, in this vicinity, let your peace dwell in the home. State and nature and all nature where they are watching us globally. Let your peace abide with them, O Lord. Those are the aims of governance. Let their path and life receive peace. Let goodness be for all of us. In the name of Jesus Christ, our Lord and our Savior. Amen. Praise the Lord. Praise the Lord. Praise the mighty Jesus. Clap your hands for Jesus Christ, the King of Kings, the Lord of Lords. Amen. Ire ko ma ba yin lo o anu olorun ko ma ba yin lo o iyanu olorun ko ma ba yin lo o ajenje ton ori olodumare ko ma ba yin lo o ile te ngbe ko tu yin lara idamu aye ko ni de ba ni kene yin igbekele gbogbo yin ko ni jasebu te ofo wahala te se lori omo ko ni je ase danu bi a tin lo ire ko ma ba yin lo ki olorun orun ko se odun yin lodun ayo fun yin o ki ona ayo ko la fun eni kankan wa loruko Jesu Kristi oluwa atolugbala wa. Praise the Lord. Our leaders, Ejeka Duro.